ọmọ gbóhùn mi. Ọkùnrin gbóhùn mi o. Ẹyin obìnrin ẹ gbóhùn mi. Ẹyin ọ̀dọ́ ẹ gbọ́. Ẹyin ọmọdé ẹ gbọ́ bí mo ti wí. Wòlíì dé àfin ọba. Ó ní ìwòyí ọ̀la. Ó ní ìyanu tó ṣòro gbàgbọ́ máa ṣe. Ó ní ìyàn adò ìgbàgbé. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ o. Tí ọ̀rọ̀ náà bá dúró láéláé. Ẹ gbọ́ ohùn lẹ́nu mi. Gbogbo àgbáyé tí ń gbọ́ mi torí àmì ké. Ọ̀rọ̀ àṣẹ jáde o. Nínú ọdún tá a wọ̀ yìí. Ìyàn dòpin láyé.